jíjí tí mo jí èmi mọ rírì rẹ olùbùkún ẹni tí ó wá ní orúkọ Olúwa èmi mọ rírì rẹ mo fi ìbùkún fún ọ jíjí tí mo jí ní kùtùkùtù yìí èmi mọ rírì rẹ olùgbàlà àdáyébá ìjó ni mo ń jó yíyan ni mo ń yan akọ ni mo ń ṣe nítorí ọjọ́ ayọ̀ tí mo jí rí èyí ni ọjọ́ tí Olúwa Elédùmarè ọba wa dá àwa ó máa yọ̀ inú wa yóò sì máa dùn àwa ó sì máa yin bàbá títí ayé wá tẹ́wọ́ gbọpẹ́ bàbá dákun dábọ̀ wá tẹ́wọ́ gba ìyìn àwa.